Baba wa ti Olorun wa Olorun Olope Oba to po ni ipa ati agbara Oba ti ijoba re ko lopin Oba mi olowo gbogbogbo ti omo re lofin ari iro ala aladenu ansasi oran mo nise faya ti oran mo nise bo mo debe Oba mi atun bo mo debe atun bo mo pari gbogbo oko opo iranlowo alaini baba ti se baba fun alaini baba akio akio ayan agbe oga nitori ore re lori wa oluwa wa gba ope wa oluwa wa gba eyin wa adupe idasi emi wa adupe ko mu wa wa laye omu wa wa laye lati january titi di wakati ogun yi opo ojo lo ti ro ti ile ti fi mu aye gbogun esu gbogun ota gbogun baba o so gbogbo re di asan baba mi ati olorun mi lori ijo providence bo ti ri irawo na inu won o dun won binu sugbon o tunbo mu ogo ijo yi o tunbo mu buyo be si na won mo ijo yi won se o nse ise ara o sise iyanu ninu aye won o n bukun fun ori kankan wa o n buyo bi o baba wa gba ope wa oluwa wa gba eyin wa baba mi ati olorun mi a wa dupe abo re lori wa a dupe ipamo re lori wa a dupe isegun re lori wa a dupe ore ofe re lori wa baba wa gba ope wa ani lati january titi di wakati owo yi o je kenikeni ko doku ninu wa o je ka gbe sin o ja gbegbin ile o je ko le wa ona o je ko na wa gbogbo kun awon ta latako o n yo won kere n gbe won subu yakata o n gbe wa leke o n gbe wa bori baba o se olorun o se atobi ju o se oluwa wa gba ope wa je leni ti n soju anu re a wa siwaju re a wa baburuburu a wa teriba a wa bebe fun anu re baba sokale wa saanu fun wa a tun wa n toro fun emi mimo olutunu re to n to ni sona oluwa wa gbe wo wa oluwa agbara emi re wa fi wo wa oluwa agbara isegun to bori ota to bori oso to bori aje wa gbe wo wa oluwa a wa n woju re fun anu nla ti aye ko le fowo bo oluwa wa saanu fun ijo re wa saanu fun ori kankan wa saanu fun idile olusoaguntan baba je ka ra anu re gba ma je ka wa lasan olorun awa mu gbogbo awon omo to n woju re won wa ni iwon si nihin baba won wa lona jijirere oruko won wa nu iwe iye ni atawon to n wo wa ninu intaneti gbogbo ibikibi yo nkan le wa baba ise owo re la n se gbogbo awon to n woju re fun eso inu abe o ninu anu re oluwa ba wa da won lohun lenu paana lerin o da elizabeth lohun baba mi ato olorun mi dide ninu anu re ko wa da won lohun baba enu won je ko gboro lori ota won tabari gbogbo ohun to le ma je idenu wa idohun ninu ago ara won ire lo ni ago ara baba mi ati olorun mi ba wa mu idiwa idena ikuro oluwa ki inu won ko ye fun oyun keyin won ko ye fun omo gbogbo ekun osoosu je ko dropin ma jo n fomo egbon somo ma jo n fomo aburo somo abraham gboju re soke si o ni igba naa lohun o ni oluwa o ni se eru tabi ninu ile mi ni yoo se aro ile mi ire ni oluwa o ni n da kamari o ni ko lo ko gboju soke ko ka irawo oju ọrun tó bá lè kà wọn kó ka iyẹ̀pẹ̀ ilẹ̀ oníbẹ̀ nínú ọmọ yóò nínú ọmọ wọn yóò rí tó bá rí bẹ́ẹ̀ ọlọ́run ní orúkọ jésù ìrẹ́lọ́ba olùmísí òtítọ́ àti òdodo bá mi mí sí àwọn àgbò níbikíbi yóò tán lè wá bá mi mí sí wọn olúwa ara wọn jẹ́ kó gba ìtura ara wọn jẹ́ kó gba ìtura ara wọn jẹ́ kó gba ìtura ǹjẹ́ ọlọ́run mi àwa gbé gbogbo àwọn aláìsàn síwájú rẹ ní orúkọ jésù kristi ìrẹ́ ló ní omi ara ìrẹ́ ló ní ẹ̀jẹ̀ ara ìrẹ́ ló ní ẹran ló ní iṣan ló ní ọpọlọ ló ní gbogbo àgọ́ ara wa àwa bẹ̀ olúwa àwa gbé gbogbo àgọ́ ara wa síwájú rẹ gbogbo ohun tó lè máa jẹ́ irúgbìn àìsàn ní orúkọ jésù olúwa bá wa fàájú olúwa bá wa fàájú olúwa bá wa fàájú olúwa fi jóná olúwa fẹ́ rẹ̀ sókun ìgbàgbé àwa ń tọrọ ìwòsàn pípẹ́ látòrí ìtẹ́ olúwa bá wa wò wá sàn àwa gbé ọmọ wa síwájú rẹ taiwo abegunde olúwa ti dúpẹ́ nínú gbogbo ìjẹ ayé nínú ìdààmú ayé o fi ilẹ̀ fún ìdààmú o jẹ́ kọ́mọ náà kó dòkú bàbá ìrẹ́ tó ṣe èyí aláṣẹ pé iṣẹ́ ni ọ́ ibi tọ́rọ̀ náà kù sí olúwa túbọ̀ bá wa ṣe olúwa àgọ́ ara rẹ̀ túbọ̀ bá wa tún ṣe omi ara rẹ̀ túbọ̀ bá wa tún ṣe ẹran ara rẹ̀ túbọ̀ bá wa tún ṣe iṣan rẹ̀ túbọ̀ tún ṣe ọpọlọ rẹ̀ túbọ̀ tún ṣe intana rẹ̀ túbọ̀ wọnú rẹ̀ kó lọ ṣàṣepé iṣẹ́ ní orúkọ jésù kágọ̀ ara ọmọ náà kó gba ìtú.
ìtura nínú ìjọ providence olúwa má jà gbọmọ sí ní abẹ ilé wa má jà gbọmọ sí bàbá bí ọdún ìṣe ń lọ sópin ní orúkọ jésù orí wa má jò gbàbọdè àyà wa má jò gbẹbọ tabárí gbogbo ibikíbi yóò tó ti ń perí wa níbi abẹ ọlọrun olúwa lọ síbẹ olúwa lọ tú wọn ká olúwa lọ dà wọn rún ẹrù ibi tó lè dì sílẹ nítorí orí kọ̀ọ̀kan nú ọmọ ìjọ yìí tàbí nítorí olùṣọ́ àgùntàn ní orúkọ jésù abẹ olúwa ẹnikẹ́ni tó bá di ẹrù ọ̀ràn ó ní kó forí ara rẹ̀ gbé olúwa ní orúkọ jésù ǹjẹ́ ọlọ́run mi a wá gbé gbogbo àwọn aboyún síwájú ìtẹ́ àánú rẹ ní orúkọ jésù ibikíbi tí wọ́n lè wà olúwa ní orúkọ jésù ọjọ́ ìkúnlẹ̀ wọn jẹ́ kó jẹ́ ọjọ́ ayọ̀ bí ewé ṣe fọ́ lára igi tí òkè nígi lára bẹ́ẹ̀ ni kò ṣe ọjọ́ náà bí ọmọ ti ń jábọ́ bẹ́ẹ̀ ni kíbi máa tẹ̀lé kọ́ ọmọ yè kí yáyè kọ́ ọmọ kí rárá tọ̀nà wá ní orúkọ jésù bàbá mi àtọlọ́run mi lẹ́ẹ̀kan sí awágbé ìjọ rẹ síwájú rẹ o gbogbo ẹnikẹ́ni tó bá ro bí ro ìjọ yìí olúwa bá wa dá ibi wọn padà lé wọn lórí gbogbo ẹnikẹ́ni tó ń fòrò ẹ̀mí ìjọ yìí olúwa bá wa fòrò ẹ̀mí wọn gbogbo ẹnikẹ́ni tó ni ìjọ yìí lára olúwa bá wa ni wọn lára gbogbo ẹnikẹ́ni tó ń dààmú ìjọ yìí olúwa bá wa dààmú wọn bàbá mi àtọlọ́run mi má jẹ́ kórí kọ̀ọ̀kan wá jìyà bẹ́ẹ̀ tí ò lọ́lọ́run má jà á jìyà bẹ́ẹ̀ tí ò ní olùgbèjà má jà á jìyà bẹ́ẹ̀ tí ò ní bàbá olúwa wá gbaṣẹ́ wa ṣe olúwa wá gbọ̀rọ̀ wa rò alágbàwí ọ̀run gbẹjọ́ wa wí ìyá wa gbé gbogbo ọmọ ìjọ providence wájú rẹ wọ́n wà níbí wọn ò sí bí wọ́n wà nílé wọ́n wà lọ́nà jíjì réré bàbá wa fi wọ́n lé ọlọ́wọ́ olúwa bàbá mi nígbà tó pe àwọn ọmọ rẹ wá sílùú amẹ́ríkà ó pè wọ́n wá pé kọ́ wá ṣe ẹjọ́ o ó ní kó wá bọ́ba àti ìjòyè jẹ́ ni ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ gbogbo ẹnikẹ́ni tó gun ẹjọ́ wà níwájú rẹ̀ olúwa bá wa palẹ̀ ẹjọ́ náà mọ́ ìrẹ́lọ́ba tó ń palẹ̀ ogún olúwa palẹ̀ ẹjọ́ náà mọ́ ní orúkọ jésù ǹjẹ́ gbogbo kìnì àwọn ayé tó kalẹ̀ mọ́ wa abẹ̀bẹ̀ atọrọ kìnì wọn ẹ̀yà júdà olúwa bá wa gbé kìnì wọn ayé mi olúwa gbé kìnì wọn ayé mi olúwa gba agbára lọ́wọ́ òṣó àwa gbé olùṣọ́ gbà wá síwájú rẹ ọlọ́run bàbá mi ọmọ rẹ yóò jí ní kùtùkùtù yóò máa gbàdúrà fún ìjọ bàbá mi àtọlọ́run mi ní orúkọ jésù bàbá yìnbọn à ń tu kìnì ọlọ́run túbọ̀ wá rú ọmọ rẹ ní agbára agbára tí ò fi ṣiṣẹ́ náà láṣeyè bá mi rú olúwa bàbá mi àtọlọ́run mi mo wá gbé ilé àti ọ̀nà rẹ síwájú rẹ ọlọ́run bá mi dá wọn sí olúwa gbé ọmọ rẹ ṣe ń jagun náà olúwa bàbá ní orúkọ jésù wa máa ṣẹ́ ogun náà olúwa má jẹ́ kó fẹ̀mí rẹ̀ jagun má jẹ́ kó fẹ̀mí àwọn ọmọ jagun má jẹ́ kó fẹ̀mí aya jagun má jẹ́ kó fẹ̀mí ọmọ ọmọ jagun má jẹ́ kó fẹ̀mí aya jagun má jẹ́ kó fẹ̀mí aya ọmọ jagun àwa gbé àwọn agbátẹrù ìjọ ìsíwájú rẹ olúwa iṣẹ́ takuntakun náà ń ṣe wọn ò ń sùn wọn ò ń wò olúwa bọ́ ṣe ń pọnmi sí kọ̀ga oníkọ̀ga kọ̀ga wọn má jò ó gbẹ bàbá mi èròǹgbà wọn ní rere bá wa mú iṣẹ́ olúwa bàbá mi wá jẹ́wọ́ ara rẹ ǹjẹ́ gbogbo ìjọ wa wà níwájú rẹ lápapọ̀ ọlọ́run mi ní orúkọ jésù oṣù kọkànlá àfi ilé ọlọ́wọ́ èyí tó kù kó parí má jò ó gbé wa mi bàbá mi jẹ́ ka gbé mi ní ìṣẹ́gun a wá fi december síwájú rẹ bàbá jẹ́ ka wọnú rẹ láyọ̀ ká gbé mi ní ìṣẹ́gun bí a ó ṣe máa wọ 2020 jẹ́ ka wọnú rẹ̀ ká lọ ṣe rere orí àkọ́tún bàbá jẹ́ kó yí ọwọ́ wọ ká má jẹ́ ka wọnú rẹ̀ lọ ṣẹjọ́ má jẹ́ ka wọnú rẹ̀ lọ banújẹ́ jẹ́ ka wọnú rẹ̀ kókó ayọ̀ wa kó tó wa lọ́wọ́ ìjẹ́ níkẹyìn ohun gbogbo ọlọ́run ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ bàbá mi àtọlọ́run mi ohun kò mọ̀ rí má jò ó fọ̀ sí wa ní ìkẹyìn ọjọ́ má jà á fàyè wa bọ̀run wa jẹ́ ohun wọlé ọmọ ọ̀dọ̀ rere jẹ́ kó fọ̀ sí wa ẹ̀sìn wa ìlàkàkà wa iṣẹ́ wa má jò ó jóná olúwa kà wá yẹ kárí jésù ká torí ikú adúpẹ́ pé o ti gbọ́ adúpẹ́ pé o ti gbà adúpẹ́ pé o ti ṣe ògo mà ní fún ọlọ́kẹ́ ọ̀run torí pé nígbà gbogbo lòún gbọ́ tiwa èyí ìlà tọrọ lábẹ́bẹ̀ ní orúkọ jésù kristi olúwa wa.